Aha! E tu sumo bi e wa gbọ la bare to sele lajo to ni. Ha se ti gbọ ni pa laji alabi pa soma awon ati King Sokdo Saido Osupa King King Obori bi won se ntaka bi won se nse kini bi won se bara won fa lori kini ki lo sele gan e kabo sori ikoni Mighty Play TV nibi te ti le ba ma gbo ohun to sele lo lokan ojokan Mr. Mighty loko temi nje daku ti o se jigbe eja tenu ba gba mi ro gege be ati mo lori foran yi to jade ni ojo bi meji meta seyin ti alaji oga nla labi pasuma ni bi ti won ti da iya kan iya yi ni bi to tin korin eyi ti alaji alabi pasuma ti won ko to fi ki iya won be na ni iya yin ko to si nko ti na won eyan si ndun ti o si fi sori ayelujara be ni alaji alabi pasuma oga nla won lo se laba pade foran yi lo ba ni eni to nkorin e ohun gbodo wari o nigba to wari kin lo se lo ba wa aya iko lo ba da iya yi lola ni pe kin lo fun won o fun won lo bitibiti owo eyi ti o le dero ba eyan oni e ma je nsi e ma je so tori pe ti n ba so ko ma ba wa se kini ko ma ba wa yin wale o be ni alaji pasoma oga nla lo ba da iya yi lola lai forogun lenu bi ojo melo seyi ohun la tun eni kan to tun jade to je arabirin kan te mo si ya lalubosa ohun na tun korin lo ba bota loni bohun ba si nowo ohun si ma pe King's Doctor Saido Osupa obori wan lati se kini lati nowo ohun fun be ni foran yi ba ja ran iran yi lori ayelujara nigba to ja lo kan Kingi kingi obori lo kan lara ni baba ba gbera fuga lo ba gbera lo ba di odo iya yi pelu to se tobi to lo ni iro awon gbodo wa iya yi kan nigba to wa ko ha se fe moye to fun se fe moye to fun iya yi enu mi ko le se ma gbo pe ati saku e lowo foran yi gbogbo e le ma ba pade lori eto yi e wo won tin tako taku lori kini owo ni o ni won fi nse bayi ko nse ijamo gbogbo awa ta nbara waja emi loga iwo ko o ti ri owo lo fi nse kini ni won fi nbara won lo lati to lati fi pa si aye awon eniyan eyi to wa nta ti nu won se kini to ndun to je lolufe won atata be ni oga nla wan lo se fun iya tabi oka be ni Dr. Osupa be ni oborin wan lohun na tun se be fun iya lalubosa be ni se ti wa ri wipe owo lo fi nse gboro ko nse enu be ki nse ija ija ko o two big elephant re nibi ti won tin se kini ti won tin fowo to igbesi aye awon eyan pelu ife pelu owo be ni olorun wa pelu o e ja jo ni so ka lo wo foran yi ti wo ba ti ri o ya ni so nibe je ka lo wo I'm going to send the money. Pe eje ka ti mi ojo ka ma fun eyan wa lowo ta ba ni polo n ba kewa ire o.